To kosebe. Ore wa. Ah, baba. O ti wi bi mo se ni ko wi. Gbogbo e patapata ni mo ti wi sinu re. Eh, oga re lai. Oga re lai. Bawo lo se wi. Bi mo se wi. Alaji sai do supa Mr. Special Request. Agbo odun mi ko. Alaji Abase Akande Obesere Mr. Standout. Agbo odun mi ko. Chief Sunday Igbowo Osa. Owo baba Adami. Agbo odun mi ko. Chief Supo Baba Lola System. Olu omo gbogbo agbado. Agbo odun mi ko. Alaji Lukman Situ Sangalo Albaika Wa. Agbo odun mi ko. Alaji Lajero Onirin Laja. Agbo odun mi ko. Alaji Oriyomi Onikeke. Agbo odun mi ko. Okiki Ifaloyo. Agbo odun mi ko. Mr. Taufik Onlak Alago Nijankara. Agbo odun mi ko. Solution Music. Agbo odun mi ko. The Masa Entertainment ni Dublin. Agbo odun mi ko. Imoemu Paris. Agbo odun mi ko. Lodidi lodidi lodindi. Loni wo sobolo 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 ni ke ma ko wa bi mi. Ke ma ko wa ba mi. Ke ma ko wa ba mi. Ko ri be ko se be. Asi orun kogun. To. Ki mo se wi no. Ah okare okunio. Ka to ri se ju bi melo kan. E bo ya ti gbe ranle. A ti lo ba irangun. Tori pe irangun ni jebo iran kala a si joku. Ko mi mele da mi oro mo. Ki won ti wa je o. Won ti wa je bo, ki wa je bo, ki won gba e bo, ke bo fi ke bo da o. Oka ilai. Aya si ranle, si ranle, si ranle. Bo se wi un, asetigun, si ranle. Tale mi. Ah, e se o. Mr. Igu.